pákánleke fọ̀rọ̀ǹdán yín wọ́n pààyàn ń bí wọ́n pààyàn ń bẹ̀hùn ẹ̀mí wá ń ṣòfò láì kìí sadìẹ ẹ̀mí ń jábọ́ láì kìí sẹ̀mí ewúrẹ́ wọ́n ń pààyàn láì kìí ṣe pé èèyàn lọ pàpàtà ìran. So now lánàá ni fọ́nrán kan gbàgbóró nípa ọ̀rọ̀ tí sẹ́nítọ̀ tó wá láti Ọ̀ṣun East Senatorial District tí wọ́n sọ wọ́n ní bọ́ọ̀bá kọ́ pa bọ́ọ̀bá búlẹ́sẹ̀ kọ́ mọ́ lọ. Bàbá òun ò déédé sọ̀rọ̀ wọ́n láwọn ọmọ ẹgbẹ́ òṣèlú àkọọ̀dù wọ́n ń pa àwọn ọmọ àwọn tọ́jọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC. ńgbà tí wọ́n sọ̀rọ̀ wọ́n ní gómìnà Démọ́lá Adélékè ńlọ́ra àwọn tí wọ́n wá ń pààyàn yìí wá. Meanwhile àtẹ̀mí àtẹ̀yìn mọ̀ dájú wípé àwọn èèyàn kan máa jíṣẹ́ tí ẹnìkan kan ọ̀bẹ̀ wọ́n ní tí wọ́n ń pè ní loyalist ó kù ní pé kí wọ́n ẹ̀sẹ̀ rán èèyàn. wọ́n máa sọ pé ọmọ ẹgbẹ́ òṣèlú APC lọ́pẹ́ nìkan kíní kankan kò túmọ̀ sí pé èèyàn lọ́ràn wọn kò túmọ̀ sí pé ẹ̀yin lẹ́ràn wọn tàbí à ń bọ̀ lọ́ràn wọn. So bíjà bá wá ṣẹlẹ̀ láàrin ẹgbẹ́ méjì kì í ṣàkọ́kọ́ leléyìí àwọn tí wọ́n ń jà ni wọn ò nírò ni wọn ò láròjinlẹ̀ ó yẹ kí wọ́n wá gbó dẹ́kun fún un kí wọ́n ó béèrè lọ́wọ́ ara wọn kí ló dé táwọn ọmọ jà nítorí ẹnìkan sanfori tàwọn rún mú ni ẹni tí ń díje kì í ṣe bí mi kì í ṣe bí tiẹ̀ why will I be fighting because of anybody nígbà tí mo mọ̀ pé mo lọ́jọ́ iwájú tó dáa tèmi náà lè jáde lọ́la kí n sọ pé mo fẹ́ dupò gómìnà àbí wọn lẹ́tọ̀ọ́ sí ni gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ I can come out at any time. ẹni tí ọ̀rẹ́ rìn ní ọ̀rẹ́ rìn bá gbé mo fẹ́ díje dupò gómìnà nbí lágbẹ́ bí òṣèlú kan lèmi náà ti jáde Oríyọmí Hamzat ti jáde ńbàdàn kò sí ní tọ́bọ̀ fi sorí tìǹà kí o ṣe. So ambition kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ẹgbẹ́ ẹbí Adélékè ambition ẹbí wọn ni agbájé lówó babẹ̀ lóògùn afáni mọ̀lẹ́bí wọn nìkan nífa ẹni ó bá jẹ lábẹ́ kínní kan ní ọmọ gbé ń sílé. So the earlier the better táwa ajá tá ń jà tá ń para wa nítorí olóṣèlú tá a bá jára sinmi. So fọ́nrán ọ̀hún gbàgbóró kan lẹ́yìn fọ́nrán ọ̀hún òun náà ni gómìnà Démọ́lá Adélékè bọ́ síta gbangba wọ́n sọ̀rọ̀ wọ́n ní ẹni ó bá ṣe tẹ́nìkan ò ṣe rí bójú olúwa rẹ̀ bá rí ní tójú ẹnìkan ò rí rí kò sí ní tó burú mbẹ̀. wọ́n ní sẹ́nétọ̀ Adénígbà fádàhùn sí pé wọn ò yẹ lẹ́ni tó yẹ kó sì wà láàrin ìgboro wọ́n yẹ kíjọba ó ti mú wọn tì mọ́lé kọ́lọ́pàá ó ti now àwọn ọlọ́pàá ti wá gbé ìgbésẹ̀ akin lo and behold torí wọ́n ti invite sẹ́nitọ̀ fádàhùn sí bí ròyìn tó tẹ̀mí lọ́wọ́ bá jó òótọ́ ni mo sì mọ̀ wípé àwa ìhèrà débi pàmò wílé tí ọlọ́mọ nínú káàkiri iléeṣẹ́ ọlọ́pàá ti invite sẹ́nitọ̀ Adénígbà fádàhùn sí. So àwọn fídíò ń bẹ tá play now ntọ́ tó wá jẹ́ bànújẹ́ ọkàn ò ní pé mo tó rí àtẹ̀jáde látọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressive Congress. ìkan wọn kọ́kọ́ fi tako Démọ́lá Adélékè wọ́n ní you like moral right to call for Fádàhùnsí's arrest over doctored statement. wọ́n ná doctor statement yẹn ni ẹgbẹ́ òṣèlú APC àtẹ̀ntì ń pàpilẹ̀kọ. ìbéèrè ni pé ṣé ẹ nírònú ṣé ẹ ronú dáadáa ṣé ẹ láròjinlẹ̀. gbogbo àwa tá à ń gbọ́ gbogbo àwa tá à ń wo ikọ́ ló mọ̀ gọ̀ báwọn ọmọ ẹgbẹ́ yín bá gọ̀ tó ṣèlú dí wọn lójú tó dí wọn létí tó fọ́ wọn lójú tí wọn ò mọ tọ́tọ́ yàtọ̀ sí tí ọ̀tọ̀ mọ́. lo and behold àwa ìsọmọ ẹgbẹ́ òṣèlú kankan Démọ́lá lọ wọlé à ń bọ̀ lọ wọlé mi ò jẹ́ lábẹ́ kankan nu wọn. So
ẹni tí ọ̀dẹ̀ yá ni lówó tí ọ̀dá ni lóko òwò kò lè pe ni lárunwó. Ilé ìtawà mọ̀ ní pé kán jẹ́ kálàáfíà ọ̀jọba nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹni ó wù kó wọlé kó sá ti mú dàgbàsókè bá lù ú. Wọ́n bá ní Démọ́lá Adélékè ò ṣe dáadáa lẹ́nìkan ṣe fẹ́ wá kó ń tàn ó wá tún ṣe kó wá gbé ibi tí Démọ́lá bá dé. Báwọn èèyàn bá dẹ̀ wò ó pé Démọ́lá náà làwọn fẹ́ kó tẹ̀síwájú àhóhí. Òkú tí ì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀. Ilé ìtawà ń sọ ni pé ẹ má pààyàn mọ́ nílẹ̀ yìí. Everybody have right to live. Gbogbo èèyàn pátápátá ló ní ẹ̀tọ́ láti wà láyé láti wà láàyè. So now Senator Adenigba fàdáhùn sí wọ́n ti dọ́dọ̀ àwọn ọlọ́pàá nílùú Òṣogbo. The senator representing Osun East in the National Assembly, Francis Fadahunsi, has arrived at Osun State Police Command headquarters in Osogbo following his invitation by police authorities for interrogation. So, the lawmaker arrived at about 2:35 p.m. lọ́sàn-án iná wọ́n débẹ̀ in the company of the Commissioner of Police in charge of Election and Security, Samuel Irali. Ọlọ́pàá ló tún sìn wọ́n lọ, Commissioner. It will be recalled that father was done by the Osun State Police Command over a viral threat to kill ACORD members ahead of the state gubernatorial election. Ńgbà tó di senator bá ń sọ wípé àwọn ọ̀gbẹ́ àfẹ́ gbọ́ ACORD kankan bì kan. Ṣé nù ìlú kan wà tó jẹ́ pé party kan ṣoṣo ló dominate ibẹ̀? Ẹ̀dẹ̀ tí Démọ́lá Adélékè ti wá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ló kún bẹ̀. Wọ́n ń campaign wọ́n ṣe tó wù wọ́n bẹ̀. Ẹnìyàn kò dí wọn lọ́wọ́. So báwo lẹgbẹ́ òṣèlú kan ṣe wọ́n sọ pé òun ló ní ìlú kan àwọn tó kù ò gbọdọ̀ dún mọ́? Is that democracy? Ṣé democracy náà nù àbí democracy? Sáwọn aṣíwájú náà ní? Sáwọn leaders lélẹ̀ àbí dealers? Nínú ìlú tó wà tó ti gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀, what kind of ìlú is this? Nbo la ti get it wrong? Wo ni? Senator pẹ̀lú èjì bàbá jáde mọ́ sọ̀rọ̀ ẹ̀bẹ̀ jáde ẹ pa wọ́n ni. Àtọmọ ẹgbẹ́ òṣèlú All Progressive Congress àtọmọ ẹgbẹ́ òṣèlú ACORD èwo ni sọmọ Ìjẹ̀ṣà nù wọn? Kí Ìjẹ̀ṣà ọmọ pa Ìjẹ̀ṣà láìsógun ìlú sílùú láìsógun orílẹ̀-èdè sórílẹ̀-èdè ní dìsẹ́mù ìlú torí pé orúkọ ẹgbẹ́ òṣèlú pín wáyà sọ́tọ̀ káwá sọ wípé tó torí pé ọmọ ẹgbẹ́ òṣèlú kan ló ṣe nǹkan fọmọ ẹgbẹ́ òṣèlú wa a gbọ́dọ̀ dájọ́ fún wọ́n gbọ́dọ̀ pa ni nǹkan tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí lélẹ́yìí. Does that make any sense to anybody? It will be recalled that Fadahunsi was summoned by the Osun State Police Command over a viral threat to kill ACORD members ahead of the state gubernatorial election. The police invitation follows the outrage on social media over the senator's comment, instructing all Progressive Congress APC supporters to kill members of the rival ACORD party. Láti máa pa ọmọ ẹgbẹ́ òṣèlú ACORD. In a letter dated August 11, 2025 and signed by the Commissioner of Police Election in Osun State, Samuel Etale, Fadahunsi was ordered to report to the State Criminal Investigation Department SCID in Osogbo on Wednesday, August 12, òní náà ni at 11 a.m. ṣùgbọ́n past 2 ní bàbá tó lọ. According to Cable, the letter stated that the police invited Senator Fadahunsi to clarify the circumstances surrounding the statements allegedly made during an APC campaign in Ilesha on Tuesday. So, in the video, the lawmaker was captured in a viral video telling his supporters that members of the ACORD party should be paying if encountered ahead of Saturday's in Osun governorship election. Ẹ ti gbọ́n bí tí senator ti ń sọ wípé kódà kí wọ́n mú káàdì ìdìbò dání. Everybody has the right láti dìbò nígbà tó wù wọ́n fẹ́ni tó wù wọ́n lọ́jọ́ election. Ṣé má kó wá sínú jìnnìjìnnì ẹ má kó wá sínú dààmú dààbò.
ṣẹ́yìn gbọ́ fídíò yẹn bó ti jẹ́ pé mo ti package yẹ already tẹ́lẹ̀tẹ́lẹ̀. ṣe gbọ́rọ̀ báyìí tá a bá tún gbúrò àkọọ́dù kankan nílé ṣàǹbì yìí tá a bá tún gbúrò àkọọ́dù kankan sọdẹ ń pọdẹ jayé ni. ta ló sọ fún ọ pé ẹgbẹ́ òṣèlú kan ni wọ́n ní Iléṣà tàbí ẹgbẹ́ òṣèlú kan ló wà lọ́ṣun kí làbọ̀rọ̀ dápayà sáwọn ẹni ẹlẹ́ni láyà tẹ bá mọ̀ pé ẹ lè wọlé ẹ ṣiṣẹ́ ọwọ́ yín náà o. àná tó ń sọ̀rọ̀ yìí close pa Adémọ́lá Adélékè ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìjà wá dé onídòwe ṣé irú òṣèlú tá à ń practice ní Nàìjíríà náà nu ní pẹ́nu ọ̀gbọ́mọ jẹ́rí kò yí respective of ọjọ́ orí. I'm asking father Senator Adénígbà Fádàùnsí kí ni tí bàbá yìí tún fẹ́ achieve mọ́ láyé kí ni tó tún kù wọ́n tán tó fẹ́ ṣe is he governor or president with his age because merely looking at him senator yìí ti máa lé ní 70 years kò sí ibi tí kádàrá pín wọn dé tán ò tí ì dé kò sí ní táyàn mọ́ ní kí wọ́n wá dà láyé tí wọn ò tí ì dà kí wá ló dé ẹ cross carpet ẹ kó lẹ́gbẹ́ òṣèlú PDP ńgbà tó fẹ́ wó ẹ bọ́ sí APC loyalty ń bẹ lóòótọ́ ṣùgbọ́n loyalty lòdìwọ̀n kò sí loyalty tó máa mú mi against ọmọ ìyá mi kò sí loyalty náà tí ó mú mi kọjú ìjà sí ẹni tá a ti jọ ń ṣe é bọ̀ torí pa kọ́rọ̀ change ẹgbẹ́ òṣèlú. ẹgbọ́n tó sọ o ìbò tá a máa di eléyìí ò ń ṣe ẹ rìkọ́ọ̀dù mi ò ká ẹ lọ sọ ó dẹ̀ dínà ẹ̀ nígbà tí ṣe ohun Ọ̀kínbalóye ń béèrè lọ́wọ́ ẹ̀ gbogbo fídíò mo máa play. now ìgbà tá a sọ a ní fìlà burúkú tí wọ́n ń dé fìlà yẹ́lò. fìlà ẹranko àgbàlagbà ló ń sọ̀rọ̀ yẹn o. èló ló ti rí tí èébù ti pa bẹ́ẹ̀ yẹn kọ́ ní gbogbo àwọn náà pa yìí. so àti dé àti wá sọ fún yín títí dọjọ́ ìbò tí a bá rí wọn wọ́n fà mí o. ẹgbọ́n nǹkan tí wọ́n sọ títí dọjọ́ ìbò tá a bá rí wọn pípa ní o àwa ò lè máa wò wọ́n dẹ̀ ni wọ́n dọ́kítọ̀ fídíò ni ńlẹ́jọ́ gbọ́ yìí náà. tó bá dọjọ́ ìbò tá a bá rí wọn pípa ní o àwa ò lè máa wò ẹ gbọ́rọ̀ lẹ́nu sẹ́nẹ́tọ̀ àbí alright lẹ́yìn eléyìn làtẹ̀jáde jáde pápápá mo fẹ́ ṣe press statement 12th August 2026 you lack moral right to call for Fádàùnsí's arrest over doctor statement. Senator Fádàùnsí sọ wípé ìgbà táwọn sọ̀rọ̀ ọ̀rọ̀ táwọn sọ lé 30 minutes kí ló dé tó jẹ́ pé ibẹ̀ yẹn nìkan làwọn èèyàn yọ ibi tán fẹ́ lò náà yọ ibi tó wúlò náà yọ ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tó tako òfin ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tó jẹnu lọ náà ni wọ́n post. a ní láti gbọ́ the rest 30 minutes a need láti gbọ́. So Osun APC lampoons Adeleke. The Osun State Charter of All Progressive Congress APC has pointedly told the state governor Ademola Adeleke, who is seeking re-election under the Accord Party, that he lacks moral right to call for the arrest of Senator Francis Fádàùnsí. àti ẹ̀wà mọ́ntọ́ tọ́mọ́ lórílẹ̀‐èdè yìí àmọ́ntọ́ right àmọ́ntọ́ tọ̀nà àmọ́ntọ́ yásọ àmọ́ntí ọ̀yásọ àmọ́ntọ́ wetí gbà mílẹ̀ tí ò betí mu. We just talk anyhow. Okay. Under the Accord Party, that he lacks moral right to call for the arrest of Senator Francis Fádàùnsí, representing the Osun East Senatorial District of the state,
over a doctor's statement attributed to him which was glaringly out of context. Níbi gbogbo alájọ ń gbọ́ kí wá ní gọ́ọ̀mẹ̀ntì kí ni iléeṣẹ́ ọlọ́pàá kí ni wọ́n invite Senator Adams sí. The state chapter of the Accord Party has been making a fuss over the out of context statement credited to the federal lawmaker that the APC members should kill the members of Accord Party. In as much as we as a party do not support jungle justice for whatever reason, but we are stating equivocally that the accusation of the Accord Party functionaries in this regard was born out of the desperation of the players of the relatively unknown political party to act maliciously against the highly respected and peace-loving federal lawmaker under the guise of plain politics. We all heard him. This is not a matter of plain politics. Mo ti ń gbọ́ nísìn báwọn èèyàn kan kàn déédéé máa wọlé àwọn èèyàn kan wọ́n dẹ̀ déédéé gbé wọn lọ a sì ní mọ láríjàbí tí wọ́n gbé wọn lọ ó ti lé lóṣù. Demola Adeleke ṣẹ̀ṣẹ̀ confirm nínú fídíò tí mo máa padà play fún wípé àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú Accord ní làwọn ọlọ́pàá wá arrest wọ́n sì gbé wọn lọ Àbújá wọn ò dẹ̀ ní release wọn títí di Monday lẹ́yìn tán bá sọ rìsọ́ọ̀tì. Irú òṣèlú wo la wá ń practice ń bo la ń lọ gangan kí là ń bá káàkiri lórí ẹ̀mí tí ò tó lè mọ́ dọ̀la lórí ẹ̀mí tá a lágbára lórí ẹ̀ lórí ẹ̀mí tá a tó jẹ́ pé àwa gangan ò lè sọ pé báyìí ni yóò ṣe dúró dà. Okay o. Based on an address of a press conference on the non-issue by the ongoing governor Demola Adeleke on Tuesday, it was crystal clear that the governor and his co-travelers are still nursing the pain of the defection of Senator Adams from People's Democratic Party. Now, bẹ́ẹ̀ bá sọ pé Demola Adeleke náà sí torí pé Senator Adams kúrò nínú Accord Party. Gbóyèga Oyètọ́lá sóhun náà sí pé Demola Adeleke fẹ̀yìn ẹ̀ janlẹ̀. So tá a bá ń ta ká mọ́ tọ́ kọ́ mọ́ bá dẹ́ran àpádànù. Kí wúrí ọmọ dọ́sù jẹ lọ́wọ́ ẹni. Gbogbo ayé rẹ tán torí pa fẹ́ dìbò gómìnà torí pọ́ ẹ̀yìn wa. Gbogbo àwọn tí ń díje lónìí wọn ò kù ń jọ. Àwọn ọmọ tí wọn ò tí ì bí wọn wá jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Clayton fẹ́ fi rẹ́kọ̀dù tí ò dálẹ̀ torí ipò òṣèlú. Ṣé torí pa fẹ́ sìnlú náà lélẹ̀ àbí torí pa fẹ́ sinra wa torí pa fẹ́ kówó jẹ torí pa fẹ́ no. Àwọn èèyàn ló máa ń chùsọ lórí wọn. Ẹ ń bá tẹ̀lú lọ́rùn ní ẹ jẹ́ kí ló dìbò fún ó ṣe wá di tìpátìkúùkù gbogbo ọgbọ́n àtètè tí kálukú yín mọ̀lẹ́ ti sán. Eléyìí tó sáìtẹ̀ tó dá wa lójú ni pé ẹ tàbò wọn ó sì ràbò. Yes, àbí wọn tàbò ẹ̀yin náà ràbò. Ẹgbẹ́ òṣèlú gbogbo ẹgbẹ́ òṣèlú ni wọ́n tàbò especially APC at Accord. Reality Accord ó fa àwọn èèyàn lówó àwọn èèyàn gbà APC ó fa àwọn èèyàn gbà because ebi ti pa àwọn èèyàn kọjá àyè. Bàbá dẹ̀ ń try láti sọ fáwọn èèyàn wípé owó tẹ́ ń gbá yóò ní gbọ́ bùkátà yín wá ní ibẹ̀ ni ó jókòó sí àwọn òlé káwọn mọ̀ gbà o for how long. Ọjọ́ wo ìgbà wo la fẹ́ ṣe léyìí dà? Ṣé bá ṣe mọ́ bá lọ náà nu? Àwọn olóṣèlú wọ́n mọ̀ rẹwà jẹ́ ti leternity. Okay o, as if that wasn't enough, the recent adoption of our governor candidate Asiwaju Munirudeen Bola Oyebanji Ambo by the former governor Olagbosoye Oyinlola, former secretary to the state government Alhaji Fatai Akinbade, former Southwest deputy chairman of the PDP Alhaji Tajudeen Oladipo, who also at the time functioned as state commissioner for finance under the administration of former governor Oyetola, were part of the reason why the sinking governor is not sparing any object to bring down his real and perceived enemies. The sinking governor. Ṣé jó sink kárí pọ́ fẹ́ sink. Ẹgbẹ̀ta la propaganda. Kò lè sọ ẹnìkankan di governor. Ẹgbẹ̀ta la propaganda kò lè mú èèyàn kan kúrò nípò governor. Faith wa la máa dì mú tó bá di Saturday.
ẹnìkan ó joyè ẹnìkan ó jẹ gbèsè ẹnìkan wọlé ẹnìkan ó fi gbé bọnú ntàwa ń sọ ni wípé kẹ́mi ẹnìkan kó má ba lọ ẹ dìbò wọ́ọ́rọ́wọ́ ẹjá dìbò wọ́ọ́rọ́wọ́ kẹ́ńtọ́ bá wọlé kó wọlé kẹ́ńtí ó bá wọlé ó gbà kámú antecedent ni ẹ jẹ́ kó ṣiṣẹ́ ń bẹ̀ kí ni iṣẹ́ ìríjú à ń bọ̀ tí ó fi wọlé kí ni iṣẹ́ ìríjú APC tẹ́fi nígbàgbọ́ pé máa wọlé kí ni iṣẹ́ ìríjú Démọ́lá Adélékè tí ó fi wọlé kí ni iṣẹ́ ìríjú ẹgbẹ́ àkọọdù tán fi mọ̀ pé àwọn wọlé eléyìí ò ní kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí jàgídíjàgan kọ́ tìpátìkúkú kọ́ all are very very unfortunate. So now Oyinlọlá o Akínbádé o Ọládìpọ̀ o kìnnì kankan o wọ́n kéde àtìlẹ́yìn wọn fún àǹbọ̀ wọ́n fáìn náà o ẹni bí ọba wù yàn lèèyàn máa ń lọ nítorí bá wù kálukú ni kálukú lè ṣe ṣùgbọ́n lọ́hùn Elédùmarè ló ní final say anybody ló lè wọlé láàrin wọn sẹ́ẹ̀ anybody lèèyàn lè kéde àtìlẹ́yìn fún ẹni tó bá foolish ni ó ní gbẹ̀kẹ̀lé nínú èèyàn pé èèyàn kan ò lè ṣe báyìí àbí èèyàn kan ò lè ṣe báyìí. Based on the recently developed hostile actions and inactions of the visibly embattled Governor Adeleke, it is not against shame to observe and conclude that desperation has. So n tí wọ́n sá ń gbìyànjú àti sọ́nbẹ̀ ni pé Démọ́lá Adélékè kò ní right láì sọ pé kán arrest Fádàùnsí all right wọ́n bèrè lọ́wọ́ Fádàùnsí o all right ẹ já kọ́ gbọ́rọ̀ lẹ́nu Démọ́lá Adélékè. We have credible reports that a police signal has arrived in Osun directing immediate arrest of Accord party leaders. Ẹ gbọ́ báwọn police signal wọ́n ti dé sọ́sùn ńgbò wọ́n ti wá látàbújá àwọn eléyìí tó wá òun wọn ò wá torí ẹni tó bá ṣe jàgídíjàgan wọn ò wá torí ẹni tó bá fẹ́ ràbò torí àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú Accord ni wọ́n ṣe wá why sáyé sọ̀rọ̀ tá ń gbọ́ sóòótọ́ ni ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí ò rí bẹ́ẹ̀ àwọn kan ní ààrẹ Bọ́lá Tinubu wà too desperate láti gbọ́sùn by fire by force àwa wá ní kò yẹ kó lè rí bẹ́ẹ̀ torí kò tí Bọ́lá Tinubu wà ń Tinubu ọmọ pé òun ò dé bẹ́ẹ̀ orí ló gbé dé bẹ́ẹ̀ oríṣiríṣi nǹkan ló iṣẹ́ tako Tinubu àwọn tó trust wọ́n iṣẹ́ tako ẹgbẹ́ òṣèlú ẹ̀ wọ́n iṣẹ́ tako ṣùgbọ́n kádàrá ní rárá òun gangan ló ń fẹ́ nípò yẹn ni Bọ́lá Tinubu fi débẹ̀ ṣé lóòótọ́ ni Bọ́lá Tinubu wà desperate láti gbọ́sùn for what purpose on what purpose mo ti ẹ̀gbáyé sọ ọ̀rọ̀ kan pé àwọn kọmitì kan wọ́n ràn wọ́n wá látàbújá ní tí Bọ́lá Tinubu sọ fún wọn ó send mẹ́sẹ̀gì sí wọn pé ìgbà tó ń bá máa rí wọn ní Monday wọ́n ní resort ló ń fẹ́ rí lọ́wọ́ wọn I was like ṣé ààrẹ ti mọ ibi tí ó wò sí ni ṣé wọ́n ti mọ ibi tí ó sọlẹ̀ sí ni ṣé wọ́n fẹ́ fọ́ọ̀sì èèyàn lé lórí ni ṣé gbogbo wa náà wọ́n lè fọ́ọ̀sì èèyàn lé lórí. We also know the directive includes that they should be taken to Abuja immediately and should not be released until Monday. Ẹ gbọ́ wọ́n bá ti mú wọn Abuja ni straight bóyá bàálù wọn wọ̀ débẹ̀ o bóyá ó kó ojú orin ni o kàn sáàmọ́ kó wọn lọ Abuja kàn sì mọ́ release wọn until tá a bá dìbò tán Saturday tá a kàbò tán Sunday àti Monday kí wọ́n tó ẹ̀sẹ̀ release wọn ńgbà tí wọn ò ní lè take part nínú election yẹn rárá èmi ò gbà pé bẹ́ẹ̀ lórí o ṣùgbọ́n gómìnà ló sọ bẹ́ẹ̀. I have spoken to the Inspector General of Police about the reported directive to arrest Accord party leaders. But I am appealing to him that if this development if it is true, it is illegal and present Nigeria as a lawless country.
ṣé wọ́n Demola Adeleke ẹsẹ̀ mọ̀ wípé Nigeria is a lawless country ni. Now àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress kan wọ́n ń boast wípé agbára federal làwọn lò. Ó yá wọ́n lágbára federal might ni làwọn máa lò. Lóòótọ́ nínú ìdìbò tó lọ Bọ́lá Tinubu ó wọlé nípínlẹ̀ Ọ̀ṣun. Bọ́lá Tinubu ó dẹ̀ fẹ́ lu gbogbo agbára láti wọlé léléyìí nípínlẹ̀ Ọ̀ṣun. Yóò dẹ̀ wá wò pé the only thing tó ń lè ṣe ó ní kóun kọ́kọ́ kóun kọ́kọ́ mọ bí gómìnà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress yóò sì wọlé lọ́ṣun náà. Now tẹ́ ẹ bá wò dáadáa oríṣiríṣi nǹkan tí wọ́n ṣe fún Bọ́lá Ahmed Tinubu náà ṣe fún Demola Adeleke báyìí. Wọ́n frustrate Bọ́lá Tinubu nígbà tí election ń bọ̀. Ẹgbẹ́ kìíní wà ìmílọ́kàn wọ́n pawó láró cashless policy. Ó ní ẹ̀bá àkówó ńlẹ̀ ẹ̀bá àfowókówó epo ẹ̀bá àpawó láró a máa dìbò a sì máa wọlé against all odds. Bọ́lá Ahmed Tinubu wọlé lójú ẹlẹ́gàn lójú ẹlẹ́tàn lójú ọ̀tá lójú àwọn ọ̀rẹ́ tó ń fojú lójú àwọn ọ̀tá tí ń fojú hàn bí ọ̀rẹ́. Bọ́lá Ahmed Tinubu wọlé. Ṣé ẹ wá rò wípé Adémọ́lá Adélékè tún lè ní sympathy lẹ́ẹ̀kejì lọ́dọ̀ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun? Àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun lè sọ fún pé kádàrá níṣẹ́ ṣé Démọ́lá Adélékè ṣiṣẹ́. Ẹ jẹ́ kí lẹ́yìn ó wà lọ́dọ̀ àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun láti sọ fún wa bó bá ṣiṣẹ́ ìbò náà dẹ̀ máa fi sọ. Arresting Accord party leaders on the eve of an election amount to police helping and assisting the APC Osun to rig the election. Now, Demola Adeleke said, tó bá wáyé bẹ́ẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ yẹn ń fi Nàìjíríà hàn gẹ́gẹ́ bí lawless country, ìlú tí ò lófin. Kì í ṣe pé àlófin, àṣàmúlò òfin ni, òfin ni ò mú gbogbo èèyàn. Òfin tó mégún, a sọ pé ọmọ ẹlẹ́hà àbí? No, òfin tó mégún ọmọ ẹlẹ́hà. So, now, ó wá ní tó bá rí bẹ́ẹ̀. A jẹ́ pé ìjọba àpapọ̀ iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ń kó ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lọ́wọ́ láti rí ìgbìbò láti ṣèrú ìbò nípínlẹ̀ Ọ̀ṣun. So, bó bá wá rí bẹ́ẹ̀ lóòótọ́ kí lágbára tá a wá ní tá a fẹ́ sà á mọ̀ wòran náà ni. Orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè tí ń fún èèyàn nírètí. Níbi tá a wí sí kọ́lá kú sí. Kì í ṣe orílẹ̀-èdè tí ṣe kíni tí ń fún èèyàn nírètí. Ìlú tó gbé olè tí ò gbé ẹni tí ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Ìlú tó gbé oníjìbìtì tí ò gbé ẹni tí ò mú kan mọ́ kan. Irú orílẹ̀-èdè wà nù. Wọ́n bà ẹgbẹ́ òṣèlú People's Democratic Party jẹ́. Kí Démọ́lá Adélékè ó máa láǹfààní láti díje under that platform. Máànù yẹ wo another party. Ó tún bẹ̀rẹ̀ sí ní build ẹ̀, ó tún fi build ẹ̀ dé stage àti level yìí. Ó bẹ̀rẹ̀ òṣèlú tán, wọ́n ṣàtúntò nínú PDP láwọn ibì kan. So, now gbogbo nǹkan tá tún wá lè ṣe ni pé ká sá frustrate ẹ̀, ká ya poster ẹ̀, ká ṣe nǹkan. Lo and behold, gbogbo àwọn nǹkan yìí mi ò believe pé wọ́n ń rán àwọn tí wọ́n ń ṣe ni. Ṣùgbọ́n ṣe la parọ́ mọ́ èbùsùn jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí ń ló jẹ́ pé àwọn tí wọ́n ń ṣe náà ni wọ́n ń rán wọn. Àwọn kan ní ń rán wọn. Gbólóhùn tí sẹ́nẹ́tọ̀ sọ yìí, gbólóhùn tí dájà alẹ̀ ni, gbólóhùn tí bà nǹkan jẹ́ ni, gbólóhùn tó lè dódidi ìlú náà ni. Gbólóhùn tó lè dáná sòlú lórí ìkíni. Nbola bá gungi, nbola bá sọ, kí là ń bá káàkiri, kí ni ń ṣe wá gan, kí là ń lé ká, kí là ń bá ká, what are we back at? So, ó sóòrí bákan bákan. The second issue has to do with the viral video of a service senator, Francis Fadausi, who today
called for the killing of Accord party leaders and their families. In the video, the senator even threatened that where they cannot get Accord party leaders, they should kill their wives and children. This is now beyond politics. This is now a national security threat that requires the attention of Mr. President through the Office of the National Security Advisor. I have raised this issue with the Inspector General of Police and demanded for the immediate investigation and arrest of Senator Fadausi. Now, ngbà ni gómìnà ti sọ wípé kí wọ́n arrest Senator Fadausi. APC fàtẹ̀jáde ta ṣùgbọ́n àtẹ̀jáde yẹn work. Gbogbo ọmọ káàrọ̀ òjíire pápápá kí n tó máa lọ mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́rọ̀ Senator Fadausi. After seeing the incident, Ṣeun Ọ̀kínbalóyè ló fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Bàbá yìí yìnbọn mọ́ra wọn lẹ́sẹ̀ ń bẹ̀. Ibi tó yẹ ká gbọ́gbọ́n tá a bá bá gọ̀ọ́bí àmọ́ dán ni. Ibi tá a bá ti bá wọn rú àgbàlagbà báyìí tí wọ́n bá ń ṣe láńgbáláńgbá àmọ́ bá àyàn lọ́kàn jẹ́ ó wà very very disturbing. Kò wá encouraging at all that our politicians failed us. No leadership quality. Anybody tó bá ti ń sọ wípé kán pa kán bẹ́ kò í ṣe leader gidi. Leader tí ò lè calm àwọn èèyàn down, tí ń ru àwọn èèyàn sókè, is not a good leader to the best of my own understanding. Ẹ já gbọ́rọ̀. The background for you saying that you and your group will retaliate because you believe that some of these people have been killing your own people, and that's why you say you don't want to see any Accord party member, they should be killed. No, wait. Ṣeun Ọ̀kínbalóyè ló béèrè báwọn. Ẹni wọn ẹ gbọ́dọ̀ rí Accord member kankan gbogbo agbọ́ lẹ́ẹ̀kan. Tẹ́ ẹ bá rí ẹ pa wọ́n ni gbogbo agbọ́. Fadausi ló fẹ́ dáhùn yìí. Today, last night to today, we have recorded more than 11 dead people. Several were wounded by this same group. Now, Bàbá Fadausi ní lónìí àwọn ti rí cases bíi 11 àwọn èèyàn tọ́jọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú àwọn tí wọ́n pa. My own question is, ṣáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord ń wọlé lọ pa wọ́n níbẹ̀ ni? Àbí wọ́n jọ ń gbéjà kojú ara wọn? Làwọn kan fi ń kú, làwọn kan fi ń ṣèṣe. Kò ṣẹlẹ̀ tó yẹ kó tọ̀nà ńbẹ̀, kò ṣẹlẹ̀ tó yẹ kó wáyé ńbẹ̀. To the best of my own understanding. Bóyá lọ káàyàn mọ́lé kò bófin mu. Bóyá pàdé ara lójú ọ̀nà ń bára wájà àìnírònú ni. Kéèyàn sọ̀rì tínú ni. Pé èèyàn náà ò lè jẹ́ nǹkan kan. Ẹni àmọ̀rí ìbá kú, bó bá jẹ́ kú ló já mọ́, iná fi ń para wọn dànù. And they are all members of my community, and they are all members of my party. If they are not members of my party, they are all my constituents. How will now, Senator Francis Fadausi, how will I open my eyes and be complaining to police? They have been releasing them on bail. They have been releasing. So, torí pé ẹ ń complain fún àwọn ọlọ́pàá arrest wọn, wọ́n release wọn on bail. Ńlẹ̀ so wo wípé ẹ̀yin náà ẹ má gbọ́wọ́ lọ́wọ́ o, wọ́n bá ti dé o, ẹ̀yin náà má pa wọ́n dànù ni o. Kò yẹ serving senator. Ó yẹ ni gbogbo kó pèsè òjìnà, kò yẹ alùbàtà. Kò tọ́ sálùbàtà lẹ́nu. My high court, and the criminals have been released, and they are calling them their children. You don't want me to talk. Today, I had to lead my people to the palace. When we got to the palace, the other was not there. We met the junior one. We called the senior one that enough is enough. I cannot sit down that a governor start terrorizing my community. Enough to. I cannot sit down that a governor start terrorizing my community. Ṣé gómìnà ló kó mọ dání ni? Ìbéèrè yẹn nu tí kì í bá dìjà o. Ṣé Démọ́lá Adélékè lọ sọ fún wọn pé ẹ lọ léṣà? Ẹ rì mọ́ sá wọn, ẹ rì mọ́ pa wọ́n. Sáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord ni wọ́n kọ́kọ́ dájálẹ̀. Àbọ̀mọ ẹgbẹ́ òṣèlú APC.
tí n bá mú màá fẹ́ lù pa tó ń tàn wọ́n bá lè dá mú máa ń kọ́. Òótọ́ wo ló wà nídìí ọ̀rọ̀ yìí? Iléeṣẹ́ ọlọ́pàá ló lè bá wa ṣèwádìí. Kò sẹ́ni tí fọ̀bẹ tó nù jẹ́ sí o. Agbọ́n ọmọ ṣẹ́ oyin ọmọ ṣẹ́ náà ni o. Bẹ́ẹ̀ bá bí APC wọ́n á ní àwọn ọmọ nǹkan kan bẹ́ẹ̀ bí àkọọ̀dù àwọn náà ọmọ tẹ́wọ́ pẹ́ bẹ́ẹ̀ ni wọ́n láwọn ọmọ nǹkan kan. But Senator, is that the basis for you saying you will retaliate? Because you are a lawmaker, and there are those who will say that sounds like the words of a lawbreaker. How would you say retaliate? How would you say people should be killed? Kọ́lọ̀ ń bá ń kẹ́ ẹ ṣe wọn kì í bá lóye dáadáa. You are a lawmaker. Ìwà tẹ́ ń wù ìwà lawbreaker ni. Ẹ̀yin tẹ́ ẹ já sòfin ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ asòfin àgbà àwọn tá ń respect nu o lójú yín tẹ́ ń respect nìyẹn o. Except few of us tá à ní respect kankan fún olóṣèlú Nàìjíríà. I don't have respect for anybody, including the president. No respect for anyone. Buhari kan gbà fún wọn torí kò síbi tá a fẹ́ lọ kò sí nǹkan tá a fẹ́ ṣe. Kí nìdí tá a fi ní respect fún wọn ni pé kí ni tí mẹ̀kúnnù jàǹfààní láti 1999 tá a ti padà sí democracy? Just tell me. We are the one paying the price. Àwa mẹ̀kúnnù òlú là ń san gbèsè. Àwa náà ń yọ gbogbo nǹkan lórí wa. Àwa la ń repo ọ̀wọ́n bọ́ wọn. Àwa la ń róúnjẹ ọ̀wọ́n bọ́ wọn. Àwa ní ìkọlù ń kọlù. Àwa la wà níbi tán ti ń jiyàn gbé. And this is you telling people to take laws into their hands. If you listen to me very well, I didn't say it in English, so you cannot interpret all this in English. Ṣé ń gbọ́dọ̀ báyìí? If you listen to me very well, I didn't say all this thing in English, so you cannot interpret me as well in English. Can you imagine? Torí pé wàá sọ léèbó só túmọ̀ sí pé ẹ lọ pa wọ́n ẹ máa pa wọ́n só túmọ̀ sí pé ó ti change sí friendly words. Because I don't just understand. Told them this show that they are weak. This show that they cannot win. They should shut them down by their vote. They should kill them by their vote. So They should shut them down by their vote. They should kill them by their vote. No, you said anywhere you see them. If you see them, ẹ pa wọ́n. Kì í ṣe pé bóyá tó bá di Sátidé ẹ fìbò pa wọ́n lẹ́nu mọ́. Ìyẹn yàtọ̀. Yorùbá là wá. Ẹ̀yin lẹ́bí wa lóòótọ́ ṣùgbọ́n Yorùbá wa tó sáǹdì ju tọ̀dọ̀ yín lọ. Ṣé wọn kì í bá lóye? Ṣé wọ́n sọ fún pé gbìrà ni? Àbọ̀mọ Yíbò? Àbọ̀ òun ò gbọ́ Yorùbá? Kò gbọ́ Yorùbá rárá, kò lè sọ Yorùbá rárá. Kò wá mọ̀ túmọ̀ tẹ́ ẹ sọ. anybody that is interpreting in the tip top here and there, that is his business. And we just played the video, Senator. We played the video. Did you understand the Yoruba I say? Yeah, I'm a Yoruba. I speak Yoruba fluently. I've read the news in Yoruba. I write you. Can you imagine? Ó ń béèrè lọ́wọ́ Ṣeun Ọ̀kínbalóyè pé so understand nǹkan tó ń sọ Yorùbá. Ìyẹn dẹ̀ ni Yorùbá lò. Ó ń gbọ́ Yorùbá. Òun ti sọ, òun ti kàròyìn Yorùbá. Òun ti kọ̀ròyìn Yorùbá. Òun dẹ̀ ń sọ Yorùbá tó dán mọ́rán lẹ́nu. Yoruba fluently with all of the marks. And what you said, and we can play it again, Senator, except if you say that you made a mistake in what you said, and if you say that that is exactly not what you said, but that is what is being, we heard you say in that videotape. Was it that you made an error of judgment or error in your speech, Senator? Look at the body of my statement. It was up to 30 minutes. What you have already brought out is an edited. So I don't belong to all those. Ó jẹ́ edited kò jẹ́ edited. Did you say it? Ẹ wí bẹ́ẹ̀ àbẹ́ ẹ wí bẹ́ẹ̀. Ìyẹn ló matter. People that be arguing with you. A ní Ṣùṣedé kan ẹ lójú ọdún ni àmọ́ bó ṣe rí ni. Àrò ẹ̀yìn lọ́rọ̀. À ń sọ̀rọ̀ lálùdí ẹ̀ ń sọ ti lálùpọ̀n. Anybody who says his parents should be killed, let him wait and be looking at them until he himself is eradicated from the country. Can you imagine? Ẹ gbọ́rọ̀ lẹ́nu sẹ́nitọ̀. Ẹnikẹ́ni tó bá sọ wípé wọ́n ní wọ́n pa àwọn ọmọ ẹ̀ kó náà ò dúró títí tó fi pò náà. Can you imagine? Sẹ́nitọ̀ ní sọ̀rọ̀ o, àgbàlagbà for that matter.
my point. The stops will be killing. We have reported to the Oba and his chief, and I've told my people they should go ahead and do their this. They are discouraging them from this. The man talking in Ede, all his family and everybody, they are all there. Nobody has been killed in Ede. Why are you terrorizing my district? If you are a good governor, why are you terrorizing my governor? Ṣé wọn ò pààyàn lẹ́dẹ̀ ni? Wọ́n pààyàn lówó dé Ẹdẹ. Bọ̀dá sẹ́nétọ̀, wọ́n pààyàn lówó dé Ẹdẹ. Ẹnu yín ni ọ̀kálù yín. Sáwọn tí wọ́n ń para wọn ní Iléṣà. Sáwọn ará Ẹdẹ ló wá pààyàn ń bẹ̀. Àbára Àrágbìjí ló wá pààyàn ń bẹ̀. Sára Adà ló wá pààyàn ń bẹ̀. Àbáwọn èèyàn Ọ̀yàn. Àbára Afẹ̀ ló wá pààyàn ń bẹ̀. Bó bá já outsider ló wá pààyàn ń bẹ̀. Kí ló dé tẹ́ arrest wọn? Kí ló dé tẹ́ hold wọn accountable? Ṣé Démọ́lá Adélékè ló wá tẹ̀dẹ̀ wá tó wá pààyàn ń bẹ̀ yẹn? Ẹ ṣe justice fúnra yín. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà ń bára wọn jà. Kì í dẹ̀ ṣàkọ́kọ́ nìyẹn. Ntọ́sẹlẹ̀ ní Ẹ̀sà Òkè wọn pọ̀ ń tọ̀ ń gbé. Kì í ṣàkọ́kọ́ nìyẹn. Ẹ̀ntàn pa lówódé Ẹdẹ wọ́n pa gbé. So what are you talking about? Why are you terrorizing my Senator? Is it the only Senator, what has gone wrong between you and Senator Adeleke? Senator Adeleke used to be your ally. You used to be together. All of a sudden, Nbi tí mo lọ nìyẹn. Because mo ní different pictures. Níbí ẹ rí pé méjì péré ni mo lò níbi thumbnail mi yẹn. Táwọn méjèèjì jọ dúró ya fọ́tò. Níbi tí Senator Adeleke tó ti dì mọ́ Fádáhùn tí Fádáhùn sí gbọ́wọ́lé lẹ́yìn. Òṣèlú wa ń sọ ọmọ ìyá dọ̀tá ara wọn. This is not funny again. It doesn't make sense again. Òṣèlú bọ̀ ọba ọpá bọ̀ ọba ògbó lẹ́sẹ̀. A ní láti gbẹ̀mí ara wa torí pa fẹ́ sòṣèlú. Wọlé jẹ́ kí n rí ògo rẹ. Ṣe ń tọ́ fẹ́ ṣe. Jẹ́ kémi náà live. Ẹ jẹ́ káwọn mẹ̀kúnnù náà ò gbélé ayé. Bẹ́ẹ̀ bá fún wa ní dáadáa tẹ́ ń jẹ tẹ́ ẹ̀ fún wa jẹ. A ń manage lè tá ń jẹ. Àsìpọ̀ Ọlọ́run lẹ́jọ́ àgbàkádàrá. A nígbàgbọ́ nínú Ọlọ́run pé ó ṣeé ṣe k'Ọlọ́run ó yí ìgbà wa padà ńjọ́ kan. Gbogbo àwọn tẹ́ ń pa yìí majority wọn ló ní ìyá ló ní bàbá láyé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ní ìyàwó ló fọ mọ́lẹ̀. Ẹ waste wọn ẹ ní bá wọn gbọ́ bùkátà lé ayé wọn. why did things go awry? Why did the thing go south? I think there was an area of judgment in choosing a leader. Automatically, you have to change your point. Where have I gone wrong? We brought him. We thought he knew what he would do. Other for him to be dancing and be deceiving people. Now, can you imagine? We brought him in. Àwọn rò pé yóò ṣe dáadáa. Ó wá ń jó, ó ń tan àwọn èèyàn. Senator Fádáhùn sí. Ìgbà tọ́lọ̀ wọn máa já yín egbò mọ́ lórí. Ìpínlẹ̀ Ọ̀ṣun là wá ìpínlẹ̀ Ọ̀ṣun là ń gbé. Èmi ò rí effectiveness pẹ́yìn gangan wà ní Senate. Láti jọ́ tẹ́ ti débẹ̀. A sì wà nínú àwọn tó dìbò fún yín tẹ́ fi débẹ̀. A wà nínú àwọn tó support yín tẹ́ fi débẹ̀ sà. Because expectation tiwa náà ni pé ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ o. N tá fi dìbò fún yín débẹ̀ nìyẹn o. Ẹ ṣe up to ìlàjì nǹkan tá a fọkàn sí pé ó yẹ kẹ́ ẹ ṣe. Ṣé ń gbọ́ sà? So now bí Démọ́lá Adélékè ọ̀bá wa ṣe rárá. Kí lè o? I'm not interested in any one of them o. But let us say the reality. Ẹni tó ṣe nǹkan tá a rí. Bẹ́ẹ̀ bá fẹ́ tọwọ́ lẹ sọ pé nítorí mélòó lu nǹkan tó ṣe kí ni tó ṣe. Nígbà ẹ máa gbọ́rọ̀ o nígbà tí màá nìyí sọ̀rọ̀ díẹ̀ sí ó ní Ẹdẹ nìkan ló focus sí tán bá fún ọlọ́kọ̀ roko bòmí. Go and see all the antecedents and what he has done. There's nothing there. Except those people who are really enjoying it. It's just like a robot there. It's just like a robot there. Ó ẹsẹ̀ sí bíríìjì nílé Ifẹ̀ ni. Ó sí bíríìjì lóṣogbo. Kò sí local government tí wọn ò ṣe títì dé. It's just like a robot there. Ṣé robot ló wá ṣiṣẹ́ láwọn ibẹ̀ yẹn? Tẹ́ bá fẹ́ ṣòṣèlú, tẹ́ fẹ́ campaign ẹ fi nǹkan mi campaign. Ẹ má fi tó wojú rí, ẹ má fi campaign. Ńgbà tẹ́jọ wà ní PDP. Ẹbí Démọ́lá Adélékè maintain party ńgbà tí wọn ò sí lórí àlééfà. I credit them for that.
ńgbà tí Gbóyèga Oyètálá wọlé for that period of time lódìdí ọdún 4 ẹbí Adélékè ní ń finance party secretariat PDP ní gbogbo local government. Ṣé Robert ló ń ṣe gbogbo yẹn? Òótọ́ ti sọnù ńlẹ̀ yìí. AI being controlled by all of them. Kò yàtọ̀ sí AI, ó sàn ṣiṣẹ́. I don't hide my feelings. He is not fit to be there. Now that I have left him, that is. He is not fit to be there. But torí pé PDP fẹ́ wó lẹ́sìn sákò ńbẹ̀. Gbogbo ilẹ̀ jọ plan pé fẹ́ kúrò ńbẹ̀. Démọ́lá Adélékè gan fẹ́ kó PDP wá sí APC. Ẹjọ́ dámọ̀ràn ni ó ní kẹ́ ẹ máa ń so. Ngbà táwọn tó wà nínú APC sọ pé láéláé àwọn ò lè fún tíkẹ́ẹ̀tì ló ṣe sẹ́raró lòun ò fi wá mọ́. So gbogbo ntẹ́ bá ń sọ ẹ mọ́ mo kọ́ àmọ́ lápẹẹrẹ ẹ mọ́ máàkì ẹ o wọ́n ń kọsẹ́ yín lẹ̀ o. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ojú ayé yín lẹ́ ti tán. Kẹ́ ẹ tó dàgbà kẹ́ ẹ tó lọ bí àgbáre lẹ́ ti tán because ẹ disappoint wa woefully. Expectation wa meet ẹ up lọ́dọ̀ yín. Ẹni tá a fojú òpó gentle, ẹni tá a fojú òpó cool, ẹni tá a fojú òpó yóò ṣe dáadáa, ẹ ṣe nǹkan kan, ẹ ṣe nothing. Ẹ gbàgbé empowerment òsì tí gbogbo yín ṣe káàkiri o. Kẹ́ ra machine 10, kẹ́ ra clipper 5, kẹ́ ra dryer 10, kẹ́ sọ pé ha fáwọn èèyàn ẹ̀rọ ata 10. Ìyẹn kọ́ náà ń pè ní good governance. Ìyẹn kọ́ náà ń pè ní impact. Gbogbo owó tẹ́ ń pa tẹ́ ń kó jọ tí wọ́n ń fún yín kí lẹ́ fi dà lọ́la. Èèyàn mélòó lẹ fi ràn lọ́wọ́? Ní sẹ́ni gbogbo senatorial district ọ̀hún. Èèyàn mélòó ni Senator Fadamsi ti help? Èèyàn mélòó lẹ ti gbé bùkátà ìlérí? So ọ̀rẹ́ àtijọ́ ó wá dọ̀tá àtijọ́ nísìn. Ọlọ́run ràn gbogbo yín lọ́wọ́. Why his own problem is there. Every day we connect all these people to join us. Because they have seen that there is emptiness in that place. Ẹ jẹ́ kí àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun kan sọ eléyìí lọ́jọ́ Sátidé. Látayébáyé làwọn èèyàn kan ti ń kó nínú pátì kan lọ sí pátì kan. The same set of people tó wà ní APC lónìí PDP ni wọ́n lánàá. Àwọn tó wà ní àkọọdù lónìí PDP ni wọ́n lánàá APC ni wọ́n lánàá. So eléyìí ò jẹ́ tuntun. Ìdùnnú ẹgbẹ́ kan ni kẹ́gbẹ́ kan bàjẹ́. Káwọn tó ń gbé inú ẹgbẹ́ kan kó kangara wọn wá sọ́dọ̀ wa. Ìdùnnú ẹgbẹ́ kan ni, àṣeyọrí ẹgbẹ́ kan ni. Àwọn tí dẹ̀ ń wá tí wọ́n ń defect yìí kì í ṣe freely, kì í ṣe free. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ defect kò ní PDP yìí kì í ṣọ̀fẹ́ ló bá dé. Nǹkan dúnú àkáàtì yín gbì lówó tí dẹ́rù bòṣì. Ń lọ jẹ́ kí kálukú yín ọkọ̀ pàkọ́ síbi ẹ ti ń bọ̀. Ń lọ jẹ́ kẹ́ dọ̀tá ọ̀run ọ̀gbẹ́bọ pẹ̀lú àwọn tẹ́jọ́ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. That is not politics. That is business. Gbogbo èèyàn ló ṣe é tàn, Ọlọ́run ọba àtòjìjí ẹni ò ṣe é tàn. You can't deceive your shadow. You can never deceive God Almighty. Bẹ́ẹ̀ sòótọ́ kò kàn wá, bẹ́ẹ̀ sòótọ́ kò kàn wá, bẹ́ẹ̀ ṣe dáadáa kò kàn wá, bẹ́ẹ̀ ṣe dáadáa kò kàn wá. Ẹ sáà mọ̀ sọ pé ká má jẹun, àtìgbà kádàrá, àṣìyàn ni majority yín. Àìmọye gómìnà lásìyàn. Gbogbo yín lẹ́gbẹ̀tọ́ pé defect. Kò sí nínú yín tó defect pẹ̀lú ojúbọ̀rọ̀. Gbogbo yín ní nǹkan tẹ̀ lọ́wọ́. Bí ọ̀dẹ̀ tẹ̀ ń lọ́wọ́ dún gbì nínú àkáǹtì yín. Everything is headed. So if my own district is poorly funded, is poorly empowered. We don't know the district you are talking about. Because we are all in Ife-Ijesa senatorial district. And Demola Adeleke has touched almost everywhere. Ṣé ẹ gbọ́ sà? Ẹ sọ district yín yẹn. Tí Demola Adeleke ò mọ́wọ́ dé. Reality la wá ń sọ fún yín. I am not a politician. Mi rò pé rí kí n sọ̀rọ̀ kankan pa politics ìpínlẹ̀ Ọ̀ṣun. Rárá. Láti bí oṣù bí mélòó kan sí ìsìn mọ̀ọ́mọ̀ dákẹ́ ni. Mo fẹ́ kí kálukú ó jó lọ́tọ̀ọ̀tọ̀ ṣùgbọ́n gbà tó mú ọ̀rọ̀ ikú dání ló jẹ́ kí n jáde yìí. Mo rí pé kì í sọ̀rọ̀ tó yẹ ká gbọ́ lẹ́nu àgbàlagbà. Anywhere tẹ́ bá ti ráwọn ọmọ ẹgbẹ́ accord. Ẹ̀pá wọn ni.
ìfò kan mú káàdì dání kan fẹ́ dìbò ẹ̀ ń dẹ́rù bà wọ́n nù sódà táwọn ò ní lè jáde lọ́la ò ní lè jáde jọ sáọ̀dẹ̀ pàwọn fẹ́ wá dìbò for what? ìyẹn ò ń ṣe politics mọ́ náà ìyẹn ò kì í ṣe democracy mọ́ autocracy náà ń pè léyìn. For the overdancy, we leave that empty barrel. That is me. Now that I've joined my own... That means you are just a businessman. Ọjọ́ tó dùn kájọ jẹ́, ọjọ́ tó bá ti kan ká fi ilẹ̀. You are just you are not a politician. You are a businessman. Nbi tó kèlè yín ti pọ́n lórílẹ̀ káàkiri. I can say that categorically. Àwọn tẹ́ ẹ lè mọ́ fẹjú mọ́ àwọn ò sínú wọn, àwọn tẹ́ ẹ fẹjú mọ́ à sínú wọn, à sínú ẹni tí ń kalẹ̀kùn lé olóṣèlú. Torí kò sí expectation kankan lọ́dọ̀ wa sí i. Àwọn tí ń tẹ̀lé ń lẹ́yìn àwọn náà expect pé ẹ empower àwọn kò sí empowerment ẹ ṣe fúnru wa. Mo bá sọ rep member kan pàdé níbì kan wọ́n invite ẹ̀ síbẹ̀ wọ́n ní kó donate